Auzubillahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run. A ní ká fi àsìkò yìí fún àwọn olólùfẹ́ wa tí wọ́n pè wá tí wọ́n follow Global Dahiratu Dhikrlahi Islamic Organization Head Department tí wọ́n follow wa. So wọ́n béèrè ẹ̀kọ́ kan lọ́wọ́ wa lórí àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ tó mi ò jáde lọ́mú wọn. Òun la ní ká ṣàlàyé láàárọ̀ yìí. So a dẹ̀ tó ní ká fàsìkò sọ fún wa pé tó bá ti ní all in one by Sheikh Afagba Natural Apps kò sẹ́ni àìsàn náà bó kò máa dà ẹ́ láàmú ó máa gbọ́ control tó bá ń lo all in one prevention ni ò ní ẹni àìsàn. Mo ti wá lo oògùn sáìsàn yìí cancer and diabetes mo ti lo oríṣiríṣi nǹkan sí kò gbọ́ control kì í ṣe bí all in one. So ẹ jẹ́ ká gbìyànjú 25,000 ní Nàìjíríà gbogbo àìsàn ni. So but fún àwọn olólùfẹ́ wa tó yẹ pé wọ́n ti rí ọ̀nà láti get all in one yìí tó ló ń bẹ ní South Africa lọ́wọ́lọ́wọ́ but very soon ló máa dé Nàìjíríà bí ìsìnláì tààlà. So a ní ká fi àsìkò yìí ká fi sọ gbogbo wa tó bá dẹ̀ ti dé Nàìjíríà ẹ gbìyànjú kẹ́ jẹ́ ká test ẹ̀ wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ product wa àtàwọn ẹ̀kọ́ tá ń kọ́ wa online fún ètò àìsàn láti kojú àìsàn tẹ̀dẹ̀ ń lò tẹ̀dẹ̀ ń ba bẹ́ẹ̀. So ẹ gbìyànjú all in one. So láàárọ̀ yìí a ní ká ṣàlàyé fún wa gbogbo àwọn tó bímọ tí omi ò jáde lọ́mú wọn láti lè fìdí ọmọ wọn. Mo ní kẹ́ lọ wá ewé kan tó ń pè ní ewé mọ̀ríngà. Ewé mọ̀ríngà yẹn òyìnbó ẹ̀ nìyẹn Yorùbá ẹ̀ wọ́n ń pè ní ayẹ̀rẹ́ òyìnbó. Ẹ gẹ́ẹ̀tì garlic ẹ gẹ́ẹ̀tì ginger ẹ pa mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ẹ sè é lágbo tẹ bá ti sè é lágbo lẹ́ẹ̀kan náà kí obìnrin tó ẹ̀ṣẹ̀ bímọ náà kó máa mu kọ́ọ̀pù kan láàárọ̀ kọ́ọ̀pù kan lálẹ́ omi ó bẹ̀rẹ̀ sí ní máa jáde nínú ọmú ẹ̀ á dẹ̀ tún máa fún ọmọ yẹn ní treatment gbogbo ìpèníjà tó bá wù kó máa dààmú ọmọ àbí tó máa dààmú ìyá nígbà tó bímọ tán á dẹ̀ boost omi ọmú yẹn á jáde irú ẹni bẹ́ẹ̀ tómi ọmú òtún jáde yẹn tó bá mu àgbo yìí kó máa try kó máa jẹ papaya pọ́pọ̀ ìbẹ́pẹ kó máa jẹ èyí tó ti pọ́n dáadáa kó máa sábà jẹ omi ọmú wọn máa jáde bó ṣe jẹ́ nìyẹn àdúrà wa gba inshallah rahman ọlọ́run ní dẹ̀ wá láàmú ẹ gbìyànjú kẹ́ share fídíò wa káàkiri. Masalamu wa ila liqai.